kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì two parallel line kì í pàdé, yes or no. Ìwé Genesis chapter 16 to verse 18. Mo kéde ẹ̀ títí tí òòrùn ayé ẹ fi máa wọ̀, ó ní pàdé ẹni tó máa ṣekú pa ẹ́ láyé lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti inú ìwé ìrètí Jésù tẹ́tọ́wọ́ Jòhánù kan orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ń ṣe ohun tí yóò wù ọ́ ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus Christ according to St. John, chapter 8, verse 29, that say, "He that sent me is with me. The Father has not left me alone, for I do what pleases him all the time." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣèrànṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Síríìsì 9 ní ṣèrànṣẹ́ kan báyìí. Now, from this verse, it's that we're teaching ourselves on this Másọkúnmọ́ Word and Prayer Message on the theme that says one with God, and this is 9 of it. Case study wa ni wòlíì Èlíṣà àti àwọn ẹlòmú wa, a ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ọba kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá sí ẹsẹ̀ ìkẹtàléníogún rẹ̀, 2 Kings chapter 6 verse 11 to 23. Our case study here is Prophet Elisha and those that wanted to arrest him. And we are going to learn from 2 Kings chapter 6 from verse 11 to verse 23 there. Nǹkan kẹsàn-án tí ẹni tí àwòkọ́ tí kọ́ ni, ẹni tá ò dá tó dá ni, a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀. He that sent me, Ọlọ́run Másọkúnmọ́, Ọlọ́run 17:19, tó fi kọ́ mi, tó rán mi láti mú wá sí kíláàsì ní sáà yìí, tó máa ṣẹlẹ̀ sí ẹnìkan pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run dẹ̀wà pẹ̀lú ẹni pé onítọ̀hún máa lágbára lórí àwọn ọ̀tá ẹ̀ bí ó tilẹ̀ òkè wọ́n pọ̀ tó. Now, the ninth thing that the Lord that has sent me, that has asked me to tell you that cannot but happen to someone that is with God, and God is with that fellow, is that he will have power over all his enemies, no matter how many they were. Ìwé Aláwòye mi sọ pé bí tàkúté bá kì lọ́wọ́ tó kì lẹ́sẹ̀, kì í ṣe bí ẹran bí àjànàkú ló máa mú o, kábíyèsí Ọlọ́run. Nínú ìbínú ni ọba Síríà ló ti pàṣẹ, ló gbé ogun dìde pé kí wọ́n lọ mú wòlíì Ọlọ́run tó jẹ́ pé òun ló ń fún ọba Ísírẹ́lì ní ìwífúnni, ìsọfúnni, information tó fi jẹ́ pápẹ́ tí wọ́n dẹ kalẹ̀ tí yóò fi bọ́ sí kán lọ mú wòlíì ọ̀hún wá. Now, in annoyance, that is what spoiled the king of Syria to make a law that even that prophet should be arrested because he's the one that had been giving even the king information that had led to them not to be able to arrest him. Ìwé Aláwòye mi ní bí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, a ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Ọba Syria ló ń bá ọba Ísírẹ́lì jagun, kò sí ní tó kan wòlíì o, àmọ́ ṣùgbọ́n kò sá ogun tí wàá dogun wòlíì báyìí nígbà tí ọba Syria ò rí ìfẹ́ ẹ̀tẹ́ lọ́rùn láyé ọba Ísírẹ́lì tó jẹ́ pé pátá délẹ̀ ìgbà 1 ìgbà kejì. Báíbù sọ pé kì í sí ìgbà kan, kì í sí ìgbà méjì, a jẹ́ pé bí ìgbà 3 ni wòlíì Ọlọ́run sọ fún ọba Ísírẹ́lì tó jẹ́ pé má gbàgbẹ́ yẹn tó dẹ̀ gbọ́ràn ló wá mú kí ọba Syria pàṣẹ pé ogun ẹ̀ tí wàá kó lógun ọba sí ọba o, ó ti di ogun ọba àti wòlíì Ọlọ́run tó ń túṣìírí fún ọba Ísírẹ́lì tó fi ń bọ́ lọ́wọ́ wọn. Now, initially, the war was between the king of Syria and the king of Israel. So there's nothing that concerned even the prophet as at that time. But later, he got to know that it was the prophet that used to give the king of Israel information. So that is why he has not been able to be apprehended, and that is what led him to give this fresh order. Ní òru, Dótánì wà ní, Elisha, wòlíì Ọlọ́run wà ní Dótánì. Ní òru ni ogun ńlá àti kẹ̀kẹ́ ogun àti irinṣẹ́ ogun ni ọba Síríà gbé àwọn ogun ńlá, àwọn ogun sójà sì dìde pẹ̀lú irinṣẹ́ pé kán lọ mú ẹnìkan wá. Lóru rẹ̀ ni wọ́n dé láti wá mú wòlíì Ọlọ́run ní Dótánì nítorí nǹkan méjì kan, wòlíì fún ọba Ísírẹ́lì ní information, kábíyèsí wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ gẹ̀ẹ́tì ẹ, má gba abẹ̀yẹn kọjá, òun náà dẹ̀ gbọ́ràn. Now you could see that the offense is this. Why? Because he used to give the king of Israel information, and that is what. So during the night, midnight, the king of Syria rose a great war and with chariots to go and arrest the prophet that used to give the king information. That is wolf that is coming, don't pass here, and he obeyed. English is about what you do not see will not infuriate you. Ohun téèyàn ò rí ò ní mímúnú, téèyàn bá rí ní tí ò da, àwòrán ẹni àtàṣe àgbóná o, àti pẹ̀lú Ìwé Aláwòye mi sọ pé ohun tá ò rí ní ìyàlẹ́nu, kárí káwé báyìí ní ṣokùnfà ìmí kan lẹ́wọ̀n. Tí Gíhásì láǹfààní ń da jíjọ́ kejì báyìí, tó rí ogun tó yí wọn ká àti irinṣẹ́ ogun pé
so ìlú wo sójà wo àti sójà lọ́jọ́ ń jà yìí pé ṣé torí wòlíì Ọlọ́run nìkan péré lẹ́kọ́ gbogbo ogun kẹ́ Bíbélì sọ pé Gèhásì pariwo lórí nítorí. Now you believe that the following morning, after the place has been besieged, because they want to arrest just one person, who is the prophet of God. Now, when Gehaz now woke up and saw even that the place has been raided and been besieged, he has to be so surprised and he shouted. Why? Because of what he saw. Kábíyèsí Ọlọ́run, English is àmì tó pé prayer cannot be answered until they are prayed. Nígbà tí Gèhásì pariwo, bá mi kí la fẹ́ sílé yìí, àwọn ilé pọ̀ ogun ilé gan o. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Gèhásì, ogun yẹn á borí wọn, ṣùgbọ́n wòlíì Ọlọ́run tó jẹ́ Èlíṣà, ó ní Ọlọ́run bá ń la bọ́ọ̀yì, bá ń la mẹ́ntọ́rì, bá ń la protégì lójú, kó lè mọ̀ pé àwọn dìde náà ogun ọ̀run tó wà pẹ̀lú wájú àwọn èèlò Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀. Now you will see, after Gehaz has shouted, that is what led to prophet to now, he now related to the prophet that how will they be able to overcome even these people, that the warfare is so much, they have surrounded the whole place, and because of that, but prophet Elijah did not even pray. He just said, Lord, open the eyes of this protégé so that we're able to see that those that are with us, they are more than them. Wòlíì Ọlọ́run Èlíṣà tí kò ní kẹ̀kẹ́ ogun, kò ní kẹ̀kẹ́ ìjà pẹ̀lú ọmọ ogun, àwọn ogun fẹ́ wá mú yìí o, ẹnìkan pẹ̀lú Ọlọ́run ó máa ní agbára lórí àwọn táyà bí ó ti lè kí àwọn táyà kan ya kànáńjọ́gbọ́n kan ya pò kí tẹ́rọ̀ tó òun tàn pẹ̀lú Ọlọ́run tó náà pẹ̀lú ẹ̀ o agbo ló máa padà dẹ́dìyẹ òun tàn ló máa borí ló máa á sì wọ́n ṣe wù. Now this is a prophet that doesn't have any worship, he doesn't have any chariot, he doesn't have any people that are even fighting for him and came to arrest him. So one with God and somebody that God is with will overcome the numbers of the enemy, and number, no matter the number, he will overcome. English is àbí fighting a battle you cannot win is a waste of time and energy. Ogun téèyàn ò lè borí kéèyàn wá rọrùn kó ló ń jà olú ẹ fi àkókò ó ń fi owó ohun tó pọ̀ lórí ẹ fi ń ṣòwò dànù o àti pẹ̀lú yàrá yẹmi ní labalábá tó bá dìbò lẹ̀gùn aṣọ rẹ̀ fàya ni wọ́n bí dá máa ya ni o. Wòlíì Ọlọ́run Èlíṣà ló fẹ́ wá arrest yìí o, ẹnìkan pẹ̀lú Ọlọ́run tí wọ́n mọ̀ pé kò ṣeé mú. Kí ni wòlíì Èlíṣà ṣe? Ó ń lo agbára tó ní gẹ́gẹ́ bí ẹni tó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ lórí àwọn ọ̀tá ẹ̀ ó ṣe wọ́n bó ṣe wù bẹ́ẹ̀ náà ni ẹni tó wà ní kíláàsì rẹ̀ àtàdé wọn sọ wọ́n yìí o àwọn ọ̀tá ẹ̀ yé kí tán pọ̀ tó ó máa padà sí wọn bó ṣe wù ẹ́ ni. Now you could see that Elijah, this father, he doesn't have anything, he doesn't have any chariot, he doesn't have anything, but he used the power he has as someone that is with God, and God is that fellow to the extent that he used that his power in order to destabilize and destroy all the enemies. And so that is what is acclaiming to you and I that is in this Mass of Common and Prayer class, that in as much as you are with God and God uses you, no matter how great those numbers of the enemy, you will overcome. Agbára ń bẹ gan o, agbára kan làwọn gbé wáyé o, àwọn sójà tó pọ̀ pẹ̀lú kẹ̀kẹ́ ogun iṣẹ́ ogun tí wọ́n kó wá tó lọ́ fẹ́ gbé wòlíì Ọlọ́run nìkan péré. Agbára kan dẹ̀ wà lọ́dọ̀ wòlíì Ọlọ́run Èlíṣà tó ń wà pẹ̀lú Ọlọ́run, ìkan wá tẹríba fún kan. Agbára ti Ọlọ́run, agbára wo ló wà láyé ibi tó tiẹ̀? He will pray and he will carry gun. Tàbí ẹ ká bẹ̀rù jù. Ẹni tó bá jẹ́ ní ẹ̀mí á sọ pé ẹni tó ń pray ni. Ṣùgbọ́n ẹni ara ní àwọn tó gbébọn ní o tó gbé gbà kó jẹ́ ìbọn, ìyá kú nìyẹn o. O tí ìdí bẹ̀rẹ̀ o tí gbọ́ ni o pé àwọn tó gbàdúrà ní ọ̀gá àwọn tó di ẹ̀rítùmọ̀ kábíyèsí Ọlọ́run. Kí ni Èlíṣà ṣe fún wọn? Ó gba ojú, ó bù fọ́jú lù wọ́n, ó gba ìríran. Ṣé bójú náà fi wá láti ìlú wọn, láti Syria wá sí Israẹli bí sọ́wọ́n mú òní Èlíṣà? Ó gbá lójú wọn dànù, ó fọ́ wọn lójú dànù. Now you can see that what did Elisha use? Because no chariot, no soldiers was with him. But he used the power he has as somebody that is God. And he used that power just to take the eyes that brought them. Maybe it is through eyes, it is because they can see. That is why they came, even from Syria, to that place to come and arrest the prophet Elisha. But he just used the power in God in order to take their eyes. Ìwé aláwọ̀ yìí mọ̀ pé èèyàn mẹ́fà mú ẹ olùkọ́ ń bá wọn lọ àbítúláṣì. Ẹ̀kọ́ ṣe mẹ́jọ, àjìnlọ́jẹ mẹ́fà. Ó jẹ́ fìdí ló jẹ méjì tó kù á padà mẹ́wọ̀ ẹ̀là ló wà pé ẹ̀là olówó gba ilé tí oní yóò rí ṣe bí ó kàn sókún wọn ni. Ìwé aláwọ̀ yẹn mi sọ̀rọ̀ tó pọ̀ o ó lẹ́ẹ̀ bá ju ní lọ á ju òrìṣà lé ẹni lọ wòlíì Èlíṣà pẹ̀lú Ọlọ́run ó kọ́ gba ìríran wọn ó wà ní ẹni ṣòwò ó dẹ̀ kó wọn nígbèkùn níta sọ nìyẹn o ẹni tọ́nà máa pẹ̀lú ẹ ó máa ṣe ọ̀tá ìbò ṣe fẹ́ ó dẹ̀ kó wọn ní ibi tí àrán wọn sí Samaria tí àrán wọn sí Èlíṣà tó fẹ́ arrest Èlíṣà wá lead wọn lọ Samaria lọ́dọ̀ kábíyèsí tí wọ́n rán ọba wọn ò ní kán lọ kábíyèsí o kò rán wọn Èlíṣà àìta ọjà wọn máa fi kanra ẹ̀ máa jẹ́ Èlíṣà ní ó ti wá ṣe ọba Syria wọn kúkú wá kó wọn nìṣó lọ́dọ̀ pé ẹni tẹ́ ẹ̀ ń wá tẹ́ fẹ́ bájà tẹ́ fẹ́ mú tẹ́ fẹ́ torí ẹ̀ bá mi jà tẹ́ gbógun tì mí ẹ ká lọ nìṣó níbẹ̀ ó kó wọn débẹ̀. Now you can see that he now used that power that he got to take after he has collected their eyes.
He now brought them, take all of them, in order even to Samaria, to the king. And they were not even sent to the king. They were sent to call and pray prophet Elisha now, because he's one giving information. But now, he himself now carried them and took them even to Samaria to go and meet with the king. Kábíyèsí Ọlọ́run. Ìwé aláwòye bí sọ̀rọ̀ ní tí ayé bá wà lẹ́yìn ayé apàdéyẹ jẹ́ o. Your outcome in life depends on who is backing you. You cannot have God's backing and be beating life. Ẹnìkan pẹ̀lú Ọlọ́run, òun ló fi jẹ́ pé gbogbo ẹni tó wà ní kíláàsì ọ̀rọ̀ ìtẹ̀lẹ́ wọn sọ fún ọ yìí, má jẹ́ kí àárín ìwà Ọlọ́run bàjẹ́. Rí dájú pé Ọlọ́run wà pẹ̀lú ẹ, wà pẹ̀lú lọ́wọ́. Bùṣẹ́bùṣe gbogbo ayé bá pàdé lẹ́yìn tán sìn lẹ́yìn ẹ, tọ́lọ́run bá ti dúró tó wà lẹ́yìn ẹ tó wà pẹ̀lú. Ó tán, ṣùgbọ́n Ọlọ́run ò sí lẹ́yìn ẹ, àwọn ayé sọ pé àmì lẹ́yìn rẹ o. Ó jẹ́ jókòó má lọ, dúró ó padà jìyà bọ̀ ni o. And that is what we need to do. You and I that are in this massive class, that in as such as make sure that you maintain the relationship, the fellowship between you and God. Don't let it cry, don't let it be destroyed. And so far you have gone and God will see you. No matter how great the enemy will be, you will be the one able to destroy them. And that is why. But if you did not have God backing, and people are saying, don't worry, they are backing you, it will lead to disgrace. Mọ̀ ká tó wọ̀ ìkéde mẹ́yẹn o, ó gbé ìgbésẹ̀ láti tún la ojú wọn lọ́dọ̀ ọba tó kó wọn dé. Ẹni tó fẹ́ wárí gan, ẹni tó bá wọn bàjá gan rè, ṣe bóyá kọ́ndẹ̀ mo ṣe pẹ̀lú pé bá lè sí ọwọ́ tẹ pẹ̀lú iṣẹ́ ogun kẹ̀kẹ́ tó gbé. Àmọ́ àwọn náà ti rílẹ̀ wọ́n dé pẹ̀lú ojú. Ẹni tó wá bá ó bù fọ́jú lọ láì jẹ́ pé gbọ́ lọ́rọ́ pé fọ́jú ọ̀rọ̀ ló sọ tiẹ̀ ojú ìríran wọn kú o. Nígbà táwọn adẹ́dọ̀gba tó pé ọdún làwọn lójú, kí ni máa ṣe kálẹ̀ yìí ni? Àbáfiró yìí ṣe wọ́n jẹ́ǹtù ni. Wọ́n mọ̀ pé ogun eléyìí ti kọjá ogun ọba ń bọ́ bá jà, ogun ìtúbádọ́ ogun ọba, ogun ayé pẹ̀lú ogun ọ̀run. Now you can see that what happened there. After he has even took them even to the king at Samaria again, he now reopened the eyes again. And people down, the soldiers, they can now saw that of a truth. This is the king that they have been looking for. But there's nothing they can do again, because they know that this warfare has passed one another. Because they know that this is warfare of the world and that warfare of God. Mọ̀ owó kó tẹ̀lé bá tó ẹ lọ gbá ìkéde mẹ́yẹn o. Ìwé aláwẹ̀ sọ pé ẹbọ ju ẹbọ lọ ètùtù ju èyí lọ. Ká fi odidi èèyàn rúbọ lójú oríta tó lè gbà á. Nígbà tí ọba Ísírẹ́lì tó wà ní Samaria tó kó wọn débẹ̀, inú ẹ̀ dùn pé kábẹ̀sí pa wọ́n. Èdúṣà ni rárá o. Ẹ má ṣe pẹ́ pa wọn o. Bẹ́ẹ̀ wọ́n ilé ìgbé àárọ̀. Nígbà tí ẹnìkan pẹ̀lú Ọlọ́run wòlíì Èlíṣà ó dẹ̀ ní ọba ẹ bọ́ sílé jẹ́ ká dáná ká ṣe ń jẹ fáwọn ọ̀yẹ́ jẹ́ kán jẹun kán yó láwọn ọ̀tá tó fẹ́ mú o. Ẹ wá ní kán wá lọ kí wọ́n tó wá ní àátún padà wá ń jẹ́ ọmọ láéláé. Báìbù ni wọ́n padà mọ́ láyé. Now you can see, but when they got to that, after he has opened their eyes, the king of Israel now saw them and said, okay, thank God, these are the people that I'm looking at, that they should be destroyed. But the prophet Elijah now said, no, don't do that. Just let us make merry. Let us prepare food for them. Let them eat. Let them be satisfied. And could you believe, if you are, what will you do? Those people have to be gentle, because they know that this one has passed themselves. They have to even send back. If they were, you could believe that the Bible said they will not get back. But if you are, will you be able to come back? Ká tó kọrin, Èlíṣà wòlíì Ọlọ́run fẹ́ pa wọ́n ni o, yes or no? Capital S ni o. Ẹni tó ń fọ́jú lọ àwọn èèyàn pé ó yá gba ìran wọn. Ó lè ní ẹ ṣòfò dànù, iná nu wọ́n kò fẹ́ pa wọ́n ni o. Kí ló jù kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yàn? Ó tó kó wọn délé ọ̀dọ̀ ẹ̀ tán wá. Ó yá ẹ tún fún wọn lóúnjẹ. Verse 23, case study báyìí ní 2 Kings 6:11. Ó ní bẹ́ẹ̀ ni ogun Syria ò padà wá sí Israẹli mọ́. Kí wọn náà mọ ogun yẹn náà láyé. Kábíyèsí ẹ má ràn mí ṣe ẹ̀bẹ̀ torí pé ẹni orí yọ níjọ́sí ó di lé ni. Ikú náà bọ́ lọ́wọ́ ẹ̀yẹn. Kò fẹ́ káwọn ní. Ó bọ́ wọn fún olóúnjẹ, ó lajú wọn tó ní kán, ó fọ́jú ó tún là á. Ó yá máa lọ. Kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin tó wà ní kíláàsì àti àdúrà wọn sọ wọ́n yìí lórí ogun àti ọ̀tá ẹ̀, ó máa ṣe bó ṣe wù ẹ́ o. Ó lè má ti fara wọn sìn, ó lè má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀, ó máa padà rí pé bó ṣe wù ẹ́ ló ṣe ṣọ̀tá ẹ̀, bó ṣe wù ẹ́ ló ṣe ṣe lórí ogun ẹ̀. Èyí tó gún fi ń mú ẹ sìn tí ọ̀tá fi ń rá ìdí tẹ́lẹ̀ nǹkan lè change báyìí. Afẹ́kọrin ẹ gbàdúrà. Now know this for sure, and that is what is good for you. That in this class of God, just make sure that you maintain your relationship with God. You can see that it is Elijah himself that deliberately did not want to kill them. He should have even killed them. Somebody that has taken their eyes. There's nothing for them to do. So he can ask them to be destroyed. But after he has even reopened the eye, everything, he fed them and he said left again. And he sent them back to their own country again. Now, to the extent that the Bible recorded it that the warfare of Syria did not come to Israel again, you can see. Ìkéde wa mẹ́yẹn ká gbọ́ ká tó kọrin ká tó gbàdúrà. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance
distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary Main Campus wà ní nọ́mbà 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, Ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Ìkéde pàtàkì fún àwọn tó jẹ́ pé wọ́n ti bá Masokumo Word and Prayer Message eléyìí àti ti rédíò pàdé, ẹ jẹ́ kí wọ́n sẹ́ndì admin sí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà tẹ́ bá ti mú tó jẹ́ nọ́mbà mi, bí ìbá ṣe WhatsApp, fi WhatsApp send message sí mi, àhádìí. Now, this for you. This is another message. If you have not been started or you are not allowed to listen to the message, either that on radio or this one that you are listening to, make sure that you our Father so that they're able to add you even on YouTube. WhatsApp ní kẹ́yìn fi send message, èmi á ṣe yòókù lọ́dọ̀ mi bí o. Ìdí tí a fẹ́ ṣe bẹ̀rẹ̀ nítorí ìbéèrè tí àwọn ìdáwọn máa ń béèrè béèrè tẹ́lẹ̀ òyìnbọn láti last week láti hókùn ẹ̀ pé kó tó lè fẹ́ lójú sí o. Ìbéèrè tí ẹ ní ká lè dáhùn sí. So that it will be very easy, so that because people used to ask a lot of questions, so that the questions you are so far you just asking or you just send the message to our Father even through your WhatsApp, it will be easy. Just WhatsApp yìí náà la máa fi lè sọ̀rọ̀ fún feedback. Àwa jẹ́ ẹni tó máa ń fẹ́ feedback. Pé Jésù mi ń ta lára àwọn èèyàn fún mi pé wọ́n sọ fún ajẹ́ni tó fẹ́ feedback. Ara tí a fẹ́ ṣe nìyẹn tàbí ni pé kí a lo WhatsApp ká send sí wa. Lẹ́yìn tí ẹ kì í tí ì pé ẹ ti ń gba message tẹ́lẹ̀. For those of you that have not been receiving this message before, so that for feedback, for anything that you cannot go need concerning this message, then it will be easy for you. Ìfilọ̀ kan tó kún bẹ́ẹ̀ nítorí testimony ẹ̀rí ní last week mi ò sọ sínú message báyìí méjèèjì mo wá type ẹ̀ mo send ẹ̀ ní ọjọ́ yìí àwọn testimonies àwọn èèyàn ní àtàwọn tó jẹ́ pé question and answer di àárọ̀ yìí gan lóru èdè mo tún wá question kan tó dáhùn sí so àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ jẹ́ ká iṣẹ́ lórí ẹ̀. And another thing is because of testimony, so that people just last week now some people even said testimony and they were so even amazed receiving application, some ask our Father questions and they were being answered and received again. So for all those things, please. Bí mo tilẹ̀ kéré mo lọ́lọ́run ńlá èmi mélòó mọ́dé mi. Bí mo tilẹ̀ kéré o mo lọ́lọ́run ńlá. Èlíṣà kéré wọn kó dé wọn tó bẹ́ẹ̀. Bí mo tilẹ̀ kéré sẹ́ mo lọ́lọ́run tó ńlá. Bí mo tilẹ̀ kéré o mo lọ́lọ́run ńlá. Ẹ jẹ́ á fi ìgbàgbọ́ kọ́lẹ̀ kan sí. Bí mo tilẹ̀ kéré sẹ́ mo lọ́lọ́run tó ńlá. Bí mo tilẹ̀ kéré o mo lọ́lọ́run ńlá. Ìbáwọ̀ ẹ̀jẹ̀ apariwo orúkọ Jésù àṣẹ àti agbára kò ṣe é bá àṣẹ àti agbára kò ṣe é bá àṣẹ àti agbára kò ṣe é bá àṣẹ méjèèjì fún èyí àṣẹ àti agbára authority kò ṣe é bá kò ṣe é bá kò ṣe é dá authority agbára bẹ́ẹ̀ olùyàyọ̀ tẹ̀ fún mi ìyọ̀dá tẹ̀ fún mi amen. Olúwa jẹ́rìí ara ẹ lórí ayé mi náà. Jẹ́rìí ara ẹ lórí ayé mi. Ìjọba ilé mọ̀ pé ìjọba ilé mọ̀ pé mo lọ́lọ́run wà pẹ̀lú mi. Nígbà Ọlọ́run wà pẹ̀lú mi. Olúwa jẹ́rìí ara rẹ lórí ara rẹ lórí ayé mi lórí àwòrán mi lórí àwọn ọmọ mi lórí ọkọ mi lórí àwọn ọmọ ẹgbẹ́ ọkọ mi. Ó yá jẹ́rìí ara rẹ báyìí. Wà lórúkọ Jésù gbọ́dọ̀ pẹ̀lú à. Àṣẹ àti agbára tí yóò fi ṣe ọ̀tá ẹ̀ bó ṣe fẹ́. Àṣẹ àti agbára tí yóò fi ṣe ọ̀tá ẹ̀ bó ṣe wù. Tẹ́lẹ̀dà jọ̀ǹda ẹ̀ olúwa jọ̀ǹda ẹ̀ àṣẹ àti agbára tí màá fi ṣogun ayé mi ní sílá tí màá fi ṣogun ayé mi ní sílá tí ọ̀tá àti ogun ayé mi ní sílá àṣẹ àti agbára mi dà jọ̀ǹda ẹ̀ olúwa ṣàwòrí ọlọ́run ó kò fọ́ olúwa ní wọn ó fọ́ ọlọ́run olúwa padà mọ́ àṣẹ àti agbára tí ó fi ṣe wọ́n lórí àwọn abínú lórí àwọn abínú olóògùn iṣẹ́ olóògùn ẹ̀kọ́ àti àgbàrá sáré ní ìṣe ní ibi àti àgbàrá tí màá fi ṣe wọ́n bó ṣe olúwa yóò tẹ̀ fún mi. Olúwa ogun tó ìdè tì mí nítorí iṣẹ́ ọ̀ṣẹ́ nítorí ẹ̀mí nítorí ayé nítorí ọkọ nítorí orí ọ̀gá nítorí ọmọ nítorí ọ̀gá ọlọ́run ṣáyé mi ó yá ṣáyé mi ṣáyé náà wọlé
olúwa ṣẹ́gun náà wọlé gbogbo ayé gbogbo ènìyàn gbogbo ènìyàn gbogbo ènìyàn mímọ́ gbogbo àdúgbò rẹ nítorí orí ọ̀fẹ́ nítorí ẹ̀jẹ̀ rẹ láyé èmi olúwa nítorí àṣẹ ìṣẹ́ mi olúwa ó yá ṣẹ́ wọlé lórí ayé mi ṣẹ́ wọlé olúwa tó ti wù kán pọ̀ tó ọlọ́run bá mi ṣẹ́ wọn wọlé olúwa ṣẹ́ wọn wọlé gbogbo orí olúwa ṣẹ́ wọn wọlé olúwa. Àtẹ̀ntó gbàṣẹ́ láti wá ní ayé mi láti wá ní ayé mi wá ní òkú mi wá ní àwọn ọmọ mi wá ní ìṣẹ́ wá ní iṣẹ́ báyìí óyá kúrò ẹni wọ́n gbéṣẹ́ ẹni tó gbàṣẹ́ láti wá ní àtẹ̀lé lọ́wọ́ láti wá ní ọmọ mi wá ní ọmọ ayé ọmọ kan mọ́ wá ní ẹbí wa láti torí ilẹ̀ ìjọba lóko ó yẹ kúrò ẹni Jésù ni mo rán níṣẹ́ ó yẹ kí wọ́n ṣòfò. Ojú tí kì í ríre. Ojú tí kì í ríre. Àfi kí wọ́n fogun jáde. Àfi kí wọ́n fogun jáde. Etí tí kì í gbọ́. Àfi kí wọ́n fojú jáde. Ọ̀rẹ́ tí ayé mi. Ó ní ìdọ̀tí. Ó ní ìdọ̀tí ayé. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá kí fọ́jú lù mọ́. Èlíṣà ó gbàdúrà. Ó bẹ̀ kó fojú lù mọ́. Bàbá wọ ayé àbúrò mọ́. Gbogbo ìlú bẹ́ẹ̀. Akẹ́rẹ́ bàbá lóró mi fún ibi. Lóró ọkọ mi fún ibi. Lóró àwọn ọmọ mi fún ibi. Lóró ọmọ ọmọ ayé ọmọ ọmọ fún ibi. Lóró ṣẹ́yìn wa fún ibi. Ọlọ́run mọ́tò ìfọ́jú lù mọ́. Ìfọ́jú lù mọ́ tó wà. Ìfọ́jú lù mọ́ lọ́wọ́. Ojú tó kọ pé kí mi. Ó kọ pé kí iṣẹ́ ìránṣẹ́. Ó kọ pé kí ẹbí mi. Ó kọ pé kí àwọn ọmọ mi. Láti jà fún ìgbógun jọmọ lójú ọkọ lóko. Ogun Síríà ò padà wá sí Ísírẹ́lì mọ́. Ogun Síríà ò padà wá sí Ísírẹ́lì mọ́. Ìmọ̀ yóò ní dìde láyé ìbílẹ̀ kejì. Ogun Síríà ò padà wá sí Ísírẹ́lì mọ́. Ogun Síríà ò padà wá sí Ísírẹ́lì mọ́. Ọ̀tá ò tún lágbára mọ́ lórí ayé mi. Lórí ayé mi. Lórí ìsinmi mi. Ẹni tí àránṣẹ́ mi. Lórúkọ Jésù. Lórí àwọn ọmọ mi. Ogun Ísírẹ́lì ò padà wá sí Ísírẹ́lì mọ́. Ogun tó ti sáyé mi. Lórí àwọn ọmọ mi. Lórí ọkọ mi. Lórí iṣẹ́ ìránṣẹ́. Lórí àwọn ọmọ ayé ọmọ ọmọ. Ogun náà ní gbẹ́rú mọ́. Ẹ kú oyin náà fún Celestine. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ kókun so. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fi fẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Bólú àti fẹ́ imẹ̀ ní kámẹ́rámù wa. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn ọ̀làwà mi àjọ ṣe ni mí ní wáyé tiẹ̀ níwá mi tí o. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Mọ́sọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Diagbola, God of Masokumo. You are alive forever.